ṣé àdúgbò Sẹ̀líkà la wáyà bí ńlá wáyà bí ṣé ọ̀nà ibi tẹ́ kọ̀yìn sí yẹn Ládégbà yìí Ládégbà yìí àbí Sẹ̀líkà la wá ń wò ní ọ̀kan báyìí ńlá wò ń sálẹ̀ báyìí lọ́kàn àbí ìgbà tẹ́ wá ń bọ̀ láti òkè báyìí tẹ́yìn ń trek bọ̀ bẹ́yẹn ní alẹ́ ẹni wá kóyin lọ sọ́nà ojúgbó ọ̀nà ojúgbó bó náà kóyin lọ ibi táwọn lọ́ọ̀kan yẹn lọ́ọ̀kan yẹn ibẹ̀ náà kóyin lọ títì náà ti kóyin wọ́n wá kóyin wọnú igbó lọ kí náà kóyin lọ sínú igbó fún. àwọn ọmọ wọn sọ pé àwọn olè ní wá wọ́n sọ pé olè là wá after 10 là ń bọ̀ àwọn ọmọ inú igbó táwọn lọ kan yìí inú igbó yẹn náà kó wa lọ ní lẹ́yìn iwájú mọ́tò ọ̀kan yàbí níbi ilé dáńsẹ̀ yẹn ibẹ̀ wọ́n kó wa lọ. náà kóyin lọ.